ti lo won ti se seru won ti fo si wewe won kan ni nkan kan mu oro ko kan ma so to ba ti wo awon fa won ni oda ita fa gbe jade ni pe ita fa so ni pe adisi awon ma yo awon gbagbo tori pe bo le yan se ma pa yan won ni o meri to an o ko ti la nas won pa bi la se ke ma pa won yan won la nabi ojo so be so ku so buhari so adisi yi mutawatir awon to gba wa latodo anabi won to 17 awon to gba wa latodo abu hurera awon to 30 hadithu mutawatir muttafaq alayhi ajma alayhi umma gbogbo awon afesi ni won pa dopo lere pe hadithu la lafia to koda aba ni won ni gbati awon wa markaz awon ka hadisi aba na ka baba da ma ko kale sibe nti o je baba da ma lo se ye won se mo jo pe nwo lele kan wala o wa nuna wa wi abi awon 40 na wa wi ya to se nti e ka o ja de pe won lo wa kiun de bi ko ti mo to ba hadisi tori bo se to yi o ti mo kiun ja fa mo ka di madina lo lo so ni nbe o aya kan ti wa ti olorun ba ni la ikraha fi din olorun ba ni la ikraha fi din ko si ijenipa sinu islam qul tabayyana rushdu min al-ghay kama yakfu bit tawgut wa yumi billah faqad istamzaka bil urwati al-uthqa wa lam yasum laha aya to wa yi oju oje wa yi pe ai de yan pa oni aya yi ni awon bojule adisi wa ni a ma pa won ti won fi gbagbo awon fa wa ni annas ti won ba da ko nas ninu oro ninu ede laruba wa yorodu biha al-umum wal khusus nigba mi a gba lero pelu nas e gbogbo ede yan pata olorun ba ni ya kul ya ayu annas ira nabi so fa so pe mo pe eyin eyan inni rasulullahi ilaykum jami'a gbogbo yin pata ni won na mi si nasi ibe yen ati muslimi ati kafiri ati munafiki ati gbogbo eda ati kiri yo gbogbo ale omo ati aljanu ati eyan bo nigba mi won lo nasu ti o ni je gbogbo eyan won ni wa adzim fi nasi bil haji ya atuka rijala oya olorun ni pe kawon eyan kan ma bo wa se haji awon le olorun ba n pe awon na n pe nasi mbe ijaba awon muslimun annasu una umirtu an uqatila an-nasa won ni ki ma ba won eyan ja looto ni n to wa nbe na ni pe won ni ki ma ba won eyan ja kii se won ni ki ma pa yan won ni ki ma se kini ki ma pa yan won ni ki ma ba won eyan ja bo se wa nbe na ta lo so pe ko ma ba won eyan ja ti won fi gba olorun ni awon awon won ni ki ma ba ja kii se gbogbo nas oye torí pé nurse yìí sìn nígbà tí wọn ní kọ́ máa bá àwọn èèyàn jà ni kò ní í sí àwọn mùsùlùmí ń bẹ̀ torí ìwọ̀n èèyàn lè bá mùsùlùmí jà kó tó àbí mùsùlùmí ni kí látọ̀ bá jà fún nurse yìí kò lè jẹ́ àwọn mọ̀nàfíkì ń bẹ̀ torí àwọn èèyàn wá mọ́sálásí à ń darapọ̀ mọ́ wa nurse tó wà ń bẹ̀ àwọn kùfárì ni kì í wá ṣe gbogbo kùfárì kì í ṣe gbogbo kẹfẹ́rí aya tó jẹ́ àmọ̀ pé àdìsí yẹn lálàáfíà ọlọ́run ni allah tó kọ́ tìlù kọ́ùmà olóòwò bá ní ṣé ẹ ní máa bájà ni àwọn àjọ kan nákàtú àyìmánahùn tí wọn ti yí àdéhùn wàhámù bí ìkàràjò rasul tí wọn ṣe dàníyàn láti lé ànábì jáde alátùkọ tìlú nà kọwọmà olóòwò bá ní ṣé ẹ ní ẹ máa wòran ṣé ẹ ní máa bá wọn jà ni wàhámù bá da okùn awọlà mọra àwọn ni wọn kọkọ bẹrẹ ẹjà kẹyìn náà tó nàwọ ọjà sí wọn wàhámù bá da okùn awọlà mọra atakshawnahum sayma beru wa nafallahu ahaqqu an takshaw wala la yakbaru in kuntum mu'minin tabajal gbo dodo allah to qatilu qauma wa umbada'ukum awwala marra qatala lolon lo nbe sin be na sin aso fun aya qur'an pe islam yes sin jagri jagan awon ti hadisin refasi kìí ṣe gbogbo àwọn kẹfẹ̀rí tí wọ́n náwó ọjà ni àwọn kẹfẹ̀rí tí wọ́n náwó ìjà ìtòjà àmọ́ bẹ́ẹ̀ ni pé àwọn kẹfẹ̀rí tí wọ́n bá nínú ìsàsálà tí wọ́n ti láwọn ọjọ́ máa ṣẹ̀ṣẹ̀ táwọn ẹbí ní lákùn dín inú kan wọlé yẹ dín kálukú wọn máa ṣe tiẹ̀
kala ko mashete yahudi wala ni madina nasara wa madina to ban lojo ogun anabi ro ni e ma pa pastor e ma pa arugo e ma pa mo kekere e ma pa won erugbin won e ma pa arugo won je e ma pa won eranko won e ma bomi won je injo ye wa ipe umirdu an uqatil an nas e ay an nas al kufar al muharibi ya alima agege afa agege sori to jawo mo tun mo yin ta wa fi mo pe tin won so ni ngba ta nkachira mama ka ma se photocopy oro leri net ko mo fi dayeru gogun ti to tira ni oka tira won salafu sale o to geo anabi ni ore kan tan pe ni zaid ibn shahana yahudi ni anabi man ya unje lodo re oye to ri ba anabi sin seyin o ja mo pe anabi o refer si awon keferi tin al musalimin awon keferi tin won gbowo ja to la anabi da sa awon keferi gan bo la anabi so tani mo fe ma ba gugu won ja a je pe awon ti won nawo ja allah tuqatiluna qauma aw fi ayah ya fi gba disi yeye تفسير القرآن بسنة تفسير سنة بالقرآن سوري تاو اهل سنة باتي دي دي مولون يقول انتو سو دا والله قدان تو باس سيطو دا والله يعني سو او ما سيطو دا نلفو كنا تو من جاسي نتو كما وانبا بطي اه اتافا يسو اه قدا اه قرا اكو يا ونسو فيلين وني ونسي ونسي كنكا oko ya won so tin ba kan bayi mo ya so yinda sori yi tabati ni oda awa ti kachira wo na o le kachira pe ma ti kachira ko to soro oro ro ni te ko ni ti ta yo fi pare ni pare oro mi e ma ya mi bo ba tun so mi a tun so tun mare o bo ba tin gbe wa lodo odun awa na o si ma joko lodo odun o ma joko lo so gbo o ma joko lo rin awa na ma joko le ko nbi ibi ti dibesi wa nsiyan bi to ba do tin bo to ba tun so mi ibi ta ti pade na ni pelu yan de olo àmọ́ èyí tó dáa ju òun náà ni pé ẹja ṣe conference ọyẹ àtò burhana kò bí kóńtò sọ di kéyìn àyà tó ní ká máa tí aṣọ tìjà níyà àtàdísì ẹja jọ pàdé ní conference àyà àtàdísì tó ní ká máa lùbàdìrì mọ́sálásí ẹja jọ pàdé conference àyà tó ní a máa wọṣẹ́ tó ní a máa sọ̀gùn ẹja jọ pàdé conference mọ̀lúdì dàbí ọ̀dà ẹja jọ pàdé conference ẹyẹ ká máa sàṣàlátù sunday ẹja jọ pàdé conference èyí ká mọ àṣìláàtù sátọdẹ àtijọ tọ́jú ẹjẹ́ àjọ pàdé conference ìtàájú di jimá tó gbẹ̀yìn oṣù ẹjẹ́ àjọ pàdé conference kájúdò kó báyìí kẹ kó tíra kalẹ̀ káwọn afá sún ẹlẹ́ yorùbá kẹ kó tíra kalẹ̀ ọdá mi lódúpẹ́ ní wà. mo lúdi dàbí ọ̀dà ọyẹ ká níbi kàtà ti máa pàdé lẹ́kọ̀ọ́ káwọn olówó tó wà lẹ́kọ̀ọ́ gbowó jáde káwọ́ hall pẹ̀lú fúlù èsì láti kankan ò ní lágùn àmọ́ tí ọba sẹ́rí ẹ̀ ogún ọyọ o tí ọba sẹ́rí ẹ̀rí ni jama àwọn akẹ́kẹ́ lè lárúbáwá àwọn ti bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ òbí bẹ́ẹ̀ àwọn àti bẹ́ẹ̀ ọ̀bọ̀n tàdínú wákìlì kẹrìnkẹrìn nínú àwọn ìròyìn tó wà ní ẹ̀rí ilẹ̀ tí àwọn fóònù gbẹ́dẹ́à tí wọ́n ń pèpè lọ́bẹ̀ òun náà ni kámọ́mọ́ yàtọ̀ láàrin ìbáàdà wà síse àti ìbáàdà àsọ̀dá gbogbo tí èèyàn bá ń ṣe lọ́wọ́ tí àsìkò òun bá ti tó nínú àgbóyé ẹ̀sìn ni kéèyàn fi nǹkan náà lẹ̀ kéèyàn lọ́lẹ̀ kírun kó wá padà wá nítorí pé ìbàdàtì tọ́jú yàtọ̀ sí sọ̀lá àbíkálẹ̀ àwọn ìbàdàtì kan bẹ tọ́jẹ́ pé kò lásìkò irun ká máa rárá wa létí ọlọ́sìn kò ní pámẹ́nẹ́ǹtì àsìkò kan kò sígbà tá a lè ṣíwáàsì tá a lè kọra wa ní kéwú àmọ́ àwọn òun lásìkò nínú àwọn àrùbù àfa gègé òun náà ni pé tá a máa ń sọ̀rọ̀ lọ́wọ́ tá à ń ṣíwáàsí lọ́wọ́ tí àsìkò òun bá tó alẹ́tẹ̀ ìmọ̀báyẹ̀ náà ní kíṣẹ́ tìyẹn wò wọ́n bẹ̀ẹ́ ní olókùú èyí tí wọ́n ṣe ń gan kò ní ìpamọ́ pẹ̀lú sunnah
awon oro ti mo la yanju ni conference niyan e pe bola le bi se soku eh de meta lo se ni abi do meje of 41 days bo lo se se awon ni won wa nbe awon na pe gba woro wa kefiyatu a haflat janaza asukun to kalugu wojo ojo pe ah won gbe beti wole cameraman na tana ile ti su aba de gemi itan se lowo ina ma yi tawassul bihi na wajibi fa huwa wajib gbogbo to ba je pe ba ba se a le ri nta fe se se ka se nkan yen na oran yen ni sa le gbesin ye ta ba joko wa si ni iran ta ba ki e ga wa si la joko la fi gboye nitori be aba de gemi mo te mo ni bi mo te mo le gbogbo ye joko la wa la be ese mi àwọn orientalist ló ń bá ṣe jẹ ẹ tàdàkùtù sọ́rọ̀ àtẹkùn fàyíní òṣọ́lẹ̀ mímọ́ kata mọ́kànlá wa dín kírun àyè gbọ́rọ̀ lẹ yorùbá àwọn tẹ́lẹ̀ kí wọ́n nà búlálà wọ́n kírun mọ́kà ànábẹ̀ jẹ́lọ madina kọ̀sọ̀ fún wa kó mọ́kà lọ́wọ́ dín kírun anabi muhammad sallallahu alaihi wasallam in ko ti la madina madina ti denkeru ko so fanjo kan pe maka lo won ti lo denkeru won ma gbe ro buruku lele yin lowo awon fabu e se awon ijapa yen ni buta lo so te dijani ya so ka tarika dijani ya ya kan mo won kan kan ma da o si bo si bo se wu lo ma tele oni tele anabi ma ayema ya mi ni nesin wa وإذا كنت فيهم فأقمت لهم الصلاة الله ما بني النبي ان جاغون لوني اه تي وان جاغون بيلو اوكو اتي اوان كان جا ليري اسين تا وان يان سوبو ليري اسين تي وان دي دي بادا ان غاز كو سوري تو ابي اصل الله ما بني فاذا كنت فيهم الى النبي تو وان بلا ري وان بس ان جاغون لونا فأقمت لهم الصلاة ايوو كيو ازكو نتو الي كان فلان ibada onirun jihad na gan ibada ama bi ron ba ti de yo di gugu ibada to ku lo wa eno ta wa kina ko lo mo sai gba o ba ndoro ti ina to de pe no ba bere tafsir bai o da ya go meji abo a ni ke suri won a e tan se lowo na e tan se lowo na ibada eh iru ro ri yen na won fi dan kan ru fa won yen ni nìyí bàbá oníyàwó àti ìyá ìyàwó bàbá ìyàwó ń jọ ìyàwó àwọn náà kírun nílẹ̀ yorùbá yẹn máa lọ yànsànyànsàn ni yẹn máa lọ yẹn máa bọ àwọn àlejò rẹ a eré islam wo nìyẹn àlejò kẹ a kírun náà òtàbá kírun tán ọwọ́ adá àwọn àlejò ẹ̀ ló ń mẹ́yìn bá kírun tán lèyìn máa bá wà sí lọ ẹ̀dá wà sí dúró bẹ́ẹ̀ ní sẹ́mẹ́tì ní ẹbí ẹ̀dá dúró bẹ́ẹ̀ kọ́ nitɔ fi ja ɛn fi da jihadi do gbogbo awon ajɔsi yɔ gbogbo sɛdi kɔma to jihadi jama afla yawo to jihadi koto nga awon ada jihadi awon ada jihadi do ntori ɔrun kuro ta ni da ta se do ntori ɔrun abɛlɛ nkɔlɔ masa sama na awon atawani wala gbaru wala nkɔba wa ɛlɛ karun ninu awon shubuhat ɛ ɔna ni tahalilu akili kɛl sɛri eleyi kɔmparetɔ kan lɔ sɔ yin o ni ajada ama jaja lafifi sinu awon ita ti mọtẹlẹ bi ọda ti wo tun wa de to ni ajada ale sinaja ale jaja ale sowaja ale jaja ale saja o fẹ jaja awon yẹn si n wọna awon yẹn si n tẹle ọ ọbẹ jaja ìwà tí èso lóòsà ìlú kan bẹ tí wọn máa ń bẹ ajá sí méjì báyìí táàmà ti bẹ sí méjì tán wọn fọpọ́ọ̀tù ni ni wọn bá kun ni wọn bá máa jaja lọ ní tiwọn èyí ni ìlú wọn àwọn tẹ́ ń bọ̀ lè sánú wọn kọmparítọ̀ ó sì mójú tó jọ ọ́nà àti ìlú kù rẹ jẹjẹ wọn ṣe fatiwa láìké ó lè dá kùránkà kuran báyìí olè kàdé tábàkà yorùbá rẹ tẹmẹgbẹ sọtò lùmọ fáàlì fún kọ káàkó tó bẹẹ wàwàwà ní wọn sọ ọwọ́n ṣe fatiwa nípa alẹ jaja
ike iwo o legalize pe mi o mo ni ke mo jaja who are you tan you wo dede de ma o mo re islam la le yuba ni je ko awon afa gbagba wa afa gbagba wa na awon ni bidawo ma won ni moludi ina ni to awon gan fo awon gan faja sogun enje adajo gan faja sogun za akwaja na awon waka ki ko lo so ni nbe e wa mo iruju ti arakunrin gbe le o ni tori pe olohun so sinu quran pe iwo ni ka jaja lufa ni kama jaja awon lufa ni kama pe ikan sinu quran nigba to sinu quran mi emi o ni se abi won ni ka ma se nigba ti won ti ni ka ma se ni quran mi yen emi o ma se won ni iruju ni subha montasha ina wa rubi to kan kale le de wa aba de gene man so ani qur'an da wa gbagbo won ba won kan al qur'an yun awon dan ko ni al qur'an yun yi hum alladhina amanu bil qur'an faqat dun al hadith awon gba pe islam ta won da won se yi qur'an ni kan so en to ba ti wa nbe ni kan la wa gbagbo ta won ba ri nbe awon ni gbagbo mo le se debate pelu okan ninu awon ti won ni gbagbo laipe London ni gbe o wa wale wallahi oni irun wakati meta la won ma kin ta won keje wakati ma awon ki asuba awon se ki salatul wusta eh asr yabi awon se ki sha meji meji si ni tori awon arun to wa nu qur'an ni to se ba won kan na ni won ko tira ta won le ka ti ba won kan ni won ko se ba won ibo ina ni la fe so fa ba gege pe pada leyin awon al mustashrikun orientalist pada sinu pe le tira wa nti o ba ti yo gbianju ko la be ri fodu na lo ti ka kan kan daru iftar ibudoko awon onimima awon agbagba fa ni makati madina ni ìbéèrè tó bá ti jù síbẹ̀ ọ bá mẹ àwọn ti kọ́ kalẹ̀ kí wọ́n kà wọ́n kọ́pì ẹ̀ tó dẹ́sẹ̀ wà yìí kìí sẹ̀sẹ̀ tẹ́yìn máa ronú pé ìbínà tún ṣe báyìí mo tún yí padà sí báyìí a máa gbà wá mẹ́sẹ̀ ń gbà bọ̀ látọ̀dọ̀ anábì àtàwọn sàhábà ni ní òfin ní ìdàrú imam malik ó ní malabekun dín ìnàbí sámánà lọ́sọ ó ní tí ọba jẹ́sìn lásìkò anábì lẹ́yìn se apa comparator yi se aja ti o ni a ma je yi se be na ni alakoko ni pe haram akluhu iwo ni keyan ma je aja ninu islam li hadith rasulillahi sallallahu alaihi wasallam tori pe annabi wa muhammad sallallahu alaihi wasallam o ti so pe kullu bi nabin imam muslim lo gba hadith yen jade won ni abu hurairah lo gba wa won la annabi ni kullu bi nabin min as-sab'a fa akluhu haram gbogbo ẹranko tó bá ní ọ̀gàn tó lè fi fa nǹkan ya àṣẹbà tó lè fi jẹ nǹkan ẹranko ẹgbẹ́ ó ní ọ̀gàn báyìí fàákìlówó hara jíjẹ rẹ̀ èèwọ̀ ni gẹ́gẹ́ bí ìkókò kìnìún àtàjà àlàyé mọ́tò àrùbà á gbogbo àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ àwọn àlùfáà wa tí wọ́n jẹ́ ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin gbogbo wọn pátá ni wọn sọ pé ajá jíjẹ haram kọdá ìwọ ni ká máa jaja ẹlòsí ẹgbà wọn ní bí ajába kí ẹnu bọ abọ wọn ní kọ fọ lẹẹmejì ló jẹ mọ lẹẹmejì wọn fi jaja gangan fún ẹ alọmọsánu wa olówó jaja àwọn ọmọ rẹ wọn ní wọ́n ní ẹ máa jaja tó ọba ti kó nira rẹ̀ mo ní ẹ mọ́tò fìyẹ sí ma ẹ sáà nìkan máa jaja ọ wá nítorí pé ajá jíjẹ kò sí nínú kéèyàn má jaja pé ajá ìwọ̀ ni kò sí nínú quran ẹlẹ́dẹ̀ lónìí ọlọ́run ká máa jẹ àtòkù mbété àtẹ̀jẹ̀ ọlọ́run ọ̀dà kọ ajá àwọn afọ àwọn afọdé sì hàn lọ́wọ́ ni wọ́n ní ọwọ́ náà adé sì ká máa jaja
àmọ́ o sínú kura o. Ẹlẹ́mọ́jàjá máa sin ọ́ ẹlẹ́mọ́jàjá máa sin ọ́ ẹ̀hẹ́ wọn kò kọ́. Ọ̀ kàtíra kò tó máa ṣe fatiwa. Ó tó ní kò sínú kura ibi tẹ́mi wà ń lọ nìyẹn. Ìjẹ́ gbogbo ní tọ́bá wà ní àdísì pé èèwọ̀ ní táàrin nù Kùránì kí ni ọmọ jẹ́ èèwọ̀ ní fẹ́ni tọ́bá gbèsè yé ọlọ́run bá ní kọ́ọ̀tì lùlẹ́dí ní aláyọ̀hún mi nù nàbílá ọlọ́run nílẹ̀ ànábì báwọn wọ̀jà kọ́ọ̀tì ìlú kan tónù ẹ̀yìn àwọn tí mò ń nígbàgbọ́ iṣẹ́ ọlọ́run àwọn kẹfẹ́rí wọlé yẹ omi ákè torí ojú ogun kan ló ṣẹlẹ̀ ومن أن يقاتل الناس يعني الناس الكفار المحاربين هو كفرت من بواجع نوان رفاس وكباجع الله أن يقاتل الذين لا يؤمنون بقوا أنتوا نبقوا بقوا جالوا جوجون يهو وانا مدو ذاتريو لا يؤمنون بالله واليوم الآخر هو نبقوا شيء الله وبعد جال الكيامة ولا يحرمون ما حرم الله ورسوله يبي رواني جماعة àwọn kẹfẹ́rí yẹn wọn ò ṣe léèwọ̀ ìtọ́lọ̀ ń ṣe léèwọ̀ máhà rọ́mà lọ́ọ̀hù wọn ò ṣe léèwọ̀ bá wọn jà ń torí ẹ̀ torí wọn nígbàgbọ́ wọ́rọ̀ súnlùhù ìdá ànábì ṣe léèwọ̀ wọn ò ṣe léèwọ̀. ẹ̀yọ́mọ̀ ayá mi kí ló ń gbóyè nínú ayà yẹn ń tà ń gbóyè ni pé tànàbì bá ṣe léèwọ̀ àti ìtọ́lọ̀ ń ṣe léèwọ̀ bákan náà ni méjèèjì ànábì ni máa asfáàlà mí lálẹ́ kàbé ni mí lálẹ́ ìzárẹ̀ fáfin náà ànábì lọ́kùnrin tí ọba wọ̀sọ̀ àbísòkò tó bá kọjá kókó ẹsẹ̀ yọ wọ nẹ́kó tó wà lìjánà pẹ̀lú rọrùn ànábì parọ́ ọmọ ayé ti kọ́ ànílẹ̀ hawa wáhìyìn súnà bí ọba jẹ́ wáhìyìn ni bí ọba sọ lórí ọ̀run ọkàn máa ń kírun lọ ni ọ̀sán rí inú kura ipò yìí sójà tọ́ba ní kùránì yìí ni ọkàn máa ya sọ lórí ọ̀run ni ìgbà tọ́ba wù ọ́ tẹ́lẹ̀ kan bá wá sọ fún ọ pé kí ló dé tí tẹ́lẹ̀ kan bá wá sọ fún ọ pé kí ló dé tí ọjà ń ọwá ní ọsọ́ni àwọn sọ fún ọ pé ṣé ọlọ́run sọ fún ọ pé tọ́ba sókò fìrún lẹ̀ sọ́wọ́ ní kùránì pé tọ́ba sókò fìrún já kí ló gbàgbọ́ tó fi kú lórí irun hadísì ni kéèyàn ní tọ́ba wà ní kùránì kan lọ́wọ́ tẹ̀lé yóò lè wọ ọ̀nà lọ́rùn wọ́n àgbà ńlá ilé kẹrìndé kẹrọ ọlọ́run aṣọ kura kalẹ̀ nítorí báyìí nínú ẹni násì máa lóṣèlá ilé yìí kí ni ànábì olè máa ṣàlàyé ń tà sọ kalẹ̀ ọlọ́run wà kí mo sọ̀la ẹ kírun yẹra kàtà kí kò sínú kura ànábì olè sọ́lù kàmárà yìí tó mọ́ ní sọ́lì ẹ̀ṣẹ̀ rí mo ṣe kí bọ́ọ̀lù ṣe ní kẹ́ máa kí nánu ìbá mo sínú kura. wọ́n ní kóbìnrin tí máa ń ṣe nǹk kọ́wá ní inú sùúrà wo láti rí sọ ma wá kírun pẹ̀lú nǹkan oṣù wọ́n máa gbà rẹ̀ ìbínú àdísì láti rí pé bóbìnrin bá ń se nǹkan oṣù kọ́fà wẹ̀lẹ̀ kófìrún lẹ̀ yóò san àwẹ̀ padà kò ní san ìran padà ìsìláàmù wa ó pín sí méjì ìdajì rẹ̀ quran ìdajì rẹ̀ sunna wọ́n jọ pin nídajì nídajì ni tọ́ ọlọ́run bá ní ká gbà wẹ̀ ọlọ́run ní ká gbà wẹ̀ jákà ń kọjá mọ́ ànábì ni ẹ̀yọ́ jáká ọlọ́run bá aláṣọ bá hánà wọ́n tààlà ọkọ̀ àwọn aláṣẹ ibi ká tẹ̀lé ànábì ká tẹ̀lé ànábì nǹkan lásán ó ti tó fún alẹ́rìí pé a máa tẹ̀lé súnà ànábì àbá àmàlè nínú alukur'an ọlọ́run bá sáré kọ́ sáré kọ́ ọlọ́run bá ní o lè lọ́kùnrin àti lóbìnrin bákútà ọ̀hún ayé ìyá ọmọ ẹgbẹ́ ọwọ́ wọn bọ́lẹ̀ ẹni tó bá ti wọ́n ti pè ló lè ọlọ́run bá kan mùtúlákọ̀ ọlọ́run kan sọ pé ẹni o lè tẹ̀yàn bá ti jà ẹgbẹ́ ọwọ́ rẹ̀ bọ́lẹ̀ ẹni tó gbé báyìí road àti ẹni tó gbé búrẹ́dì àbẹ ẹni tó gbé pamọ́ tàbá fẹ́ lọ ayà yẹn kí láti fún àgbẹ̀ owó ẹni ẹni tó gbé gúgúrú àtẹ̀pà àmọ́ nínú súnà ló ní lápọ̀tà ẹ̀ lè gé ọwọ́ o ẹgbẹ́ ọwọ́ tó láǹsọ yẹn ẹ̀ lè gé o ilà fi rúbọ̀ ìdè náà rí fọ́sọ́ àyídá àfi tó bá gbé nǹkan tó ṣe dédé ìdá kan nínú mẹ́rin owó dínárì lọ sókè ṣé ìbá jẹ́ pé súnà tó wá sàlàyé jama ṣé
nisaya yin boye olohun ba ni wa durhunna bil madaji wa durbuhun ta wa yawo yo ba gbo lo sin lenu fa yidhunna iswa zifun wa to ba gbo eyan wa lo di ti wa ba tun gbo e fa durbuhunna annawa gbogbo awon yawo yi won ka ma nna fa durbuhunna ko se njo pa aya yen re olohun ka nna yin nina yen se ni yo je ki e ma gboro te ba ti gboro ipe ah abu si wan na mi abu wan na mi olohun lo ni ka won na o bi se nna ni yo ti ma gbalada to ade ko ba se lo to sunna lo wa salaye bo la se nna won anabi ni wadrubuhunna anabi ni ma na won obirin yi ti ma ba se yi dori ban nina ka gaira mubarrihi ti o ni lapa ti o ni ta ti o ni ro ti o ni kan ti o ni seje ti o ni ro ti o ni pa ti o ni pan ti o ni wu ti o ni le e da fun yaba ijafi ni gera mubarrihi ni e igba ma mu kini ti mu lo kini ti mu segi wan o mu kafaya ma se ba ma mo na bi na anabi ni tolorun ri fa sinu aya yi bí ẹ bá sọ la sunna àwọn ayé ọba jẹ ẹ lè ráwọn búrẹ́dà tó ní wọn lè yìí ẹlẹ́gbẹ́ ti jẹsẹ́ rí ẹlẹ́gbẹ́ ti jẹsẹ́ rí kọ́lọ́ máa sọ wọn ẹ bá rẹ ni tí yóò lo sunna ẹ anabi sàlàyé bí ọlọ́run ṣe mẹ́tọ̀dì tọ́lọ́ ní kẹfì náà anabi sàlàyé ẹ ń jẹ́ wàá tẹ̀lé sunna yẹn tó ń wá na obìnrin pẹ̀lú igi àbí nna pẹ̀lú rọ́bà àbí nna pẹ̀lú blala àbí gbígbà lẹ́sẹ̀ ó ń tó yẹ sọmọ lẹ́yìn anabi dáadáa tó bá ń pèrè lálùsúnà lálùsúnà rẹ̀ ó ti pè é tó sì jẹ́ pé gbogbo ìtumọ̀ tó wà nù kóran pátá sunna ló jẹ́ àmọ́ kí lóun ṣe kí ni kí lóun gbàdé rẹ̀ pẹ̀lú ẹ̀ tó ọ̀rọ̀ nípa ajá jíjẹ òun náà ni ìrújú èyí tá fi gbẹ̀yìn rẹ̀ àwọn olùfà wa wọn ní ajá jíjẹ haramu ni o àdébí ló sì ṣe ní haram tánà ló ṣe ní haram ká mọ̀ sọ pé kò ṣe nù kóran tọba ti sọ pé kò sínú koran torí àáfàá kan balẹ̀ tọ̀ yẹn ó ní kò sínú koran á wà sọ fún ọ pé ṣé ká sọ lé ìrùn aráàmù ni àbí kìí ṣe aráàmù ká máa sọ lé ìrùn òye ká sì máa kírun lọ yóò ní aráàmù ni o á wà nínú sóra wo ni ọlọ́run ti ṣe ní aráàmù yóò ní kò sínú sóra mi kan àdìsí ló ṣe ní aráàmù á wà ní àdìsí náà ló ṣe àjà jíjẹ ní aráàmù ní kí wọ́ọ̀ bá yé tọba fẹ́ mọ̀nà àmọ́ àáfàá gbé ọba dásí ajá jíjẹ owó ẹ mọ̀jà lọ mọ́ra wọn o ọ̀rẹ́ làwọn méjèèjì àmọ́ kọ̀ bá dá síbi ajá jíjẹ o wọ́n jọ máa sọ pé ànábẹ̀ yìí sáwọn oníṣẹ́ kínní kò ní padà wá ibi wọn ti pàdé nù ìrújú kan nìyẹn náà kéèyàn máa gbọ́ ànábẹ̀ yìí sáwọn oníṣẹ́ padà wá bọ́lọ̀lọ́ fún àwòlọ́hù ilé yìí ààyè àtọ́fẹsẹ̀ múlẹ̀ náà ni pé ọlọ́run ọba aláàgbé ànábẹ̀ yìí sá lọ sókè ọmọ akọta lóhùn yakin ọlọrun wọn pa o wọn gbé lọ sókè ni gbogbo alagba pé aya gbé lọ sókè àṣírí aya tó gbé lọ sókè aya wo lọ sọ kalẹ aya wo lọ sọ kalẹ nígbà tí ó sì sọ kalẹ ṣé bífọ anabi lọ sọ kalẹ ni o tọwádẹgẹ bífọ anabi ni yọwọ anu koran tọwádẹgẹ lásìkò anabi ni anabi sàlẹ sàlẹ àwọn ni wọn gbọ alálejò kọdà yọ lọlẹ kí tọwádẹgẹ láyà àwọn sàábà ni àwọn abakiri ọmọ sí umaru ọmọ sí láyà àwọn tábìlì ni as láyé àwọn máàlìkì ni sáfì wọn sọ bí ó dé sí nígbà wo ni isa dé tàǹbà yín sòdodo ọrọ tẹ kàn sí blabla. lọ́yún mi náà nàbí yìí ni ẹnu wà nínú àyà bẹ́ẹ̀ ipe wọn padà gbà á gbọ́ kọ́bìlà mọ́tì yìí àwọn àlùkìtà èmi kàn máa sọ fún wọn pé ẹ má bà wọn rojọ́ amadiya ni o kọmparétọ̀ ni o afa gẹgẹ ni o ẹ má ba wọn rojọ ìmọ ni o tó ọ yẹ kí wọn kọntaati àwọn afa makati madina pé dákun sẹ yéésà ń bọ àbí kò ní sẹkí ni kò ní bọ wọn rẹkọgínáìsì pàfà ni wọn wọn rẹkọgínáìsì wọn pàfà ni wọn nígbà tó jẹ pé wọn fẹ ṣe tiwọn lọtọ ni àwọn baba wa nílẹ yorùbá sì ni gbogbo wọn pátá wọn máa ń sẹkí ni jama wọn máa ń gbà wá láti maka fún wa ní pé tòwí táwọn afá maka tún kọ́ di wọn tún léèrè ànábì wọn sọ àbàṣọ o ẹ̀yọ́ mọ̀ yá mi nínú ẹ̀sìn wa èyí tí kò ní já kẹ́sìn wọn dàrú mọ́ wa lọ́wọ́ òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ọlọ́run ọba aláṣọ àánú wọn tààlà tó bá ṣe léèwọ̀ ní koran ìwọ̀ ni wọn máa ń jẹ́ èyí tá lẹ́nu bá ṣe léèwọ̀ ìwọ̀ ni
tóbi wọn ma gbé yí ewọ ni kọ́mọ béèrè pé nínú ayàwó lọ́wọ́ kóbi wọn ma fara ojú ewọ ni kóbi wọn ma lo attachment ewọ ni kóbi wọn atọkùnrin wọn ma kọlà yàtọ̀ sílẹ̀ abẹ́ ewọ ni gbogbo ń ta wíyí nínú àdísì lọ́wọ́ ọ̀kan náà àwọn obìnrin wọn bọ̀ kan náà wọn sábà jiyàn nígbà tó ní ká máa fáwọn ojú àbí ká máa gé ká máa yọ ìjì pé ọ̀dà arábìnrin lóhun orí nínú àlùkò àná tó kedele tó hùn sí rí ìwọ sàábà yìí wọn sì lọ́nà ẹ̀fọ́ gbé sàábà yìí ń sọ fún arábìnrin pé ó wà nínú kòrán lọ́lẹ́wọ̀ ó wà ń bẹ mi wọn náà máa fáwọn ojú ká máa gbé jì tọ́wọ́ bá ní òun ká alátó kedele òun orí ó ní orí ń bẹ ipe wọn máa àtàkùn rọ̀sọ́lù fàkòtòfò wọn máa nà hàkùn ánìhùn fàǹtàfò ọlọ́run ọba ní gbogbo táwọn ẹgbẹ́ adé ni ẹ máa ṣe ẹ máa wẹ̀yìn ẹ máa ṣe lọ wọn máa nà hàkùn tó bá sì ní ẹ máa ṣe fàǹtàfò ẹ kó ń bẹ wọn ní ká máa fara ojú ká máa ń gbèjì ó tún bèrè pé ọ̀rọ̀ ayà fún ó sì jẹ́ pé inú àwọn èrò ojú tó wà láyé sí ni pé àwọn kùránì yìí wọ́n dìde èrò orí wọn ń fẹ́ sábà gẹ́gẹ́ ń fẹ́ sí kọmparétọ̀ àtàwọn tó jọ àwọn alágbára omi ti wọn àwọn ọmọ kí wọn rárá àwọn òṣèlú dákẹ́ kò lè tún fà tíà ọlọ́run mìíràn ni òjíṣẹ́ ọlọ́run ọlọ́kan nínú àwọn òjíṣẹ́ ọlọ́run tó lọ́run wáyé lọ́run mìíràn tíràwọ́ ni wọ́n fún wọn fún nífa bájẹ́lú ẹ̀sìn ni wọ́n ti tìmọ́lé ibi ẹ̀ẹ̀kan ó chẹ́ẹ̀kì ọpọlọ ẹ̀ gbogbo àwọn nábì ọlọ́run ọba ọlọ́run lè aṣọ àwọn àtàmì fún ìrànnábì aṣọ àwọn àtàmì fún ìrànnábì àwọn èyí tí wọ́n wà ọlọ́run sọ̀tà rẹ̀ ṣé èyí tí ò sí ni wọ́n sọ̀tà rẹ̀ fáwà ọ̀rọ̀ mi làkọ́ wọn náà máa tún wọn ṣe nípàdé ọ̀rọ̀ mi bàbá àgẹ́gẹ́ máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ kan òní kúlù hadithin yùhálífù àkàlànà àwọn òkú lànà lọ́nà kọbàdàn gbogbo àdísì tó bá ti takò ọpọlọ ti wà tàbá gbé kalẹ̀ báyìí àwò ẹ wò wò ọlọ́mọ dáàbò wọn ni kò sí kíní kan lé àìsílẹ̀ lógo ilé ìdílé èkúté ìgbà tí ò síjọba tó ń darí ẹ̀sìn irú tí wọ́n sọ yí àwọn ọmọ náà ti wá mú àtàwọn ọmọlé kí wàá ti gba àwọn jẹ́mọ́ pé táwọn bá ti gbá àdìsí kan wò tí wọ́n bá ti bọ́ pọ́lọ́ táwọn mú fọwọ́ àmọ̀rẹ́fọ́l àwọn máa jùlẹ̀ ìbáwọ̀ ni sọ́yìn buhari ìbáwọ̀ ni sọ́yìn muslim ifo sahaba pé sahaba máa sọ̀rọ̀ kan nínú sahaba tàbí nẹ́bí lálẹ́gbẹ̀rẹ́ àwọn sahaba òsìlẹ̀ sọ̀rọ̀ tí wọ́n takò tánà mi sọ àìtó àgbọ̀ yìí ní fa ọ̀tọ̀ ni tí wọ́n sọ ọ̀tọ̀ ni tá à ń ṣe kí ni tá à ń gbọ́ aláwọ̀ bá ní pé kò sí kankan ní òfin ọlọ́run ọba àtòfin ànábì tọ́kọ̀ làákàyọ̀ mẹ́rin àfi tí làákàyọ̀ ọba ti ṣe kí ni tí ọba ti gbé alì ni ó ní tọ́ba jẹ́ pé làákàyọ̀ ìlà máa fi ń dájú ẹ̀sìn ó ní gbé àwọn ní ká máa fọwọ́ pa òkè sọ́ọ̀sì hoof ó ní sí òkè lọ́yẹ̀ ká máa fọwọ́ pa ní àbísàlẹ̀ ibo làá máa fi ń tẹ̀gbìn ìsàlẹ̀ ibo náà wọ́n ní ká fọwọ́ pa àmọ́ mo ṣe gbé wá nìyẹn mo ṣe wá nìyẹn kí wọ́n máa ó bẹ́ẹ̀ kọ́ bóòlù sọ akọ́kè ìsàlẹ̀ lọ́yẹ̀ ká máa fọwọ́ pa náà wàlá ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n bá ṣe gbé wá ní o wọ́n máa wá pè wá ní pé wọ́n máa pè wá ní pé mùtẹ̀jẹ́mìdì mùtẹ̀jẹ́mìdì o pé àwọn yẹ ibi wọn bá ń darí ọpọlọ wọn lọ nìkan ni wọn lọ wọn yẹn ronú gbogbo ni àmọ́ wa àwọn gbọ́n yẹ o nídìí bẹ́ẹ̀ èèyàn wọn yá mi nínú ẹ̀sìn wa wọ́n ní bí nínú àwọn àdéhùn tó fẹsẹ̀ múlẹ̀ wọ́n ní bí ẹ̀sìn tó bá bọ́ sínú oúnjẹ yín lẹ́ńjẹ ẹ kì í bọ̀ bẹ̀kẹ́ yọ padà àdéhùn tó lálàáfíà lọ́dọ̀ àwọn ata wíyìn sí wọ́n ní nọ́ọ̀ bakitéríà wà mẹ́ àwọn lè gba kọ́dà wọ́n takò ìyá sáré àbá gẹ́gẹ́ ti sọ wọ́n ní kò sí ìyá sáré kan mo lè yín wà ẹ̀sìn lómi alimoba sharon nabi janna àwọn tí anabisa sallam tó ti sọ fún pé ọlọ́run ọba ti sọ fún mi pé ìwọ wà janna ìwọ wà janna wọ́n ju mẹ́wàá lọ wọ́n ju mẹ́wàá lọ amánú àdéhùn kan ó gbé mẹ́wàá wá torí òkáṣà náà wà nù wọn tánàbí ni òkáṣà wà nù àwọn tó wà janna wọ́n ní àdéhùn yẹn pé rọ́ọ̀nù alimoba sharon nabi janna àdéhùn yẹn wọn ò gbá ẹ dákun ìmọ̀wó lẹ́yìn nípa ẹ̀fín wọn àdìsí tó yí ẹgbàá dẹ̀yìn tí
nígbà ẹ̀kan jòkó sí ẹ̀kan dájọ́ lórí àdìsí láìsí kọ́ọ̀sì mustola àdìsí wọ́n gbé wọ́n tó gbé kan ní ìdára sátọ́lá àsàdìdì ní yunifásitì wọn ti máa ń kọ́yìn wọ́n gbé àdìsí kan lẹ́yìn lọ́wọ́ báyìí wọ́n ní kẹlẹ́ yẹn gbé sẹ́sọ̀ yìí nàbí dọ̀ayìf ẹ wọ àwọn tó gbà wá títí tó fi kà wọn sàábà ẹ tó wọn báyìí sanadi tẹ́lẹ̀ kan bá ti já láàrin wọn àdìsí yẹn ó wíkì yẹn àbẹ́nìkan kọ̀bẹ́nìkan láyé inú wọn àdìsí yẹn ó wíkì yẹn bí kọ́ ọmọ tèmi sí ẹ wọ́n mọ̀ mí ọmọ ọdún méje sí ọmọ ló ń gbà àdìsí kan lọ́dọ̀ bàbá kamal ọmọ ọdún mẹ́rin tóyé náà wọ́n mọ̀ mí àwọn ọ̀pẹ̀ bàbá kamal ti kú láyé ọdún tòbútù lèkọ́ wọ́n tó rí pé ẹni lọ́nà ń gbà àdìsí lọ́wọ́ ẹni yìí ṣé nìyẹn ṣé wọ́n bá láyé nígbà tó bá láyé ṣé orin ìpàdé ẹ̀ imam buhari ò ní gbà àdìsí tí ọba sí lèkọ́ wípé wọ́n ní ṣẹ́fà mẹ́bíọ́yá wọ́n gbà àdìsí lọ́dọ̀ àfáwa sàrùmí ó ti yé sọmọ pé wọ́n jọ wà ní mọ́ásírù ni wọ́n imam muslim ọgbà wípé mọ́ásírù ni wọ́n imam buhari ò ní gbà àtàyè tòbútù lèkọ́ títí tó fi rí pé òun kàtà pé níjọ́ kan o àbáṣà romina àti àmúgbò ẹ̀yà wọn ṣe kí ni wọ́n jòkó lẹ̀ wọ́n wá gbà níṣẹ́ lọ́wọ́ ara wọn onígbà mímú tó ṣe náà fún àkókò kọ̀ọ̀kan lẹ̀ àwọn yẹn ṣe wàhálà lẹ́yìn àdìsí gan àdìsí yẹn lẹ̀ wọ́n fẹ́ ló ń tẹ́ ń bọ́ lù ṣé rí ni wọ́n lọ ni pé ṣé rí gbogbo àwọn iṣẹ́ burúkú wọ́n ń ṣe àdìsí ni ń dùn wá èyí tó sì ga dùn àdìsí tá a máa ń lọ ní bukhari àdìsí lóní kámá tẹ̀pẹ̀ mọ́ àdìsí lóní kámá ṣe bídí àmọ́ kó ló bídí àtúndọ̀ láàlà ìrù pé wọ́n ṣe tọ́pìkì bídí àrínú ọgbà wọn ìpele ni o àfẹ́ sọ̀rọ̀ bídí ó sì wà nínú náwó wíta kà ń bẹ̀ tí bàbá kó kalẹ̀ nínú àwọn tí àtà máa lò pé kó ló bídí àti dọ̀dọ̀ àlà kí ló jẹ́ bídí àgẹ́gẹ́ wọn wà ní kéèyàn sọ ọ̀rọ̀lọ́pọ̀ mẹ́rin kéèyàn sọ ọdí márùn-ún bídí à mọ̀lúdì mo ṣe bídí à lẹ́yìn àtúkárí ṣe bídí à ṣáwú ṣe bídí à àṣàlátúnṣe ṣe bídí à kí náà wà jẹ́ mo bẹ lọ nínú àná rẹ àti agbára rẹ nínú ọba tá a wúye kọlọ́njọ́ sàǹfààní ẹbí mi tí mo wúye kọlọ́njọ́ sàǹfààní fáwọn tá a bọ̀ afáàgége abẹ́rẹ́ ọmọba fún àtọ̀hún àtàbọ̀lù rẹ̀ ọ̀hún tó jáde yunifásitì ọ̀hún dé báyìí ọ̀dà nǹkan mi rẹ̀ ọ̀hún ṣẹ̀tún orí náà ní tíra dé ọ̀rọ̀ tí ẹ̀gbẹ́ máa ń pààyàn lẹ́kún afáàgége ńlá lọ ìwọ lọ yunifásitì òde ọmọye owó plane alo àtàbò ọmọye millions náà lérè ọwọ́ adé ọwọ́ adé ẹlẹ́rìí àwọn ìdánilẹ́yà ọ̀padà.